Ajeundeku sórí ntí baálẹ̀ sọ èmi ó ṣe jù bẹ́ẹ̀ lọ ń fún ọ ní oko àròjẹ tó dáa ń sì tún ṣe nípọn méjì bí baálẹ̀ ṣe ní kí n fún ọ ó ti ṣe níbẹ̀ tọkàn rí ọ balẹ̀ dáadáa. padà ẹ padà ọjà dání kò ṣeé fi ṣánko ẹ̀gbọ́n mi ṣé ẹ̀rẹ́ ẹjọ́ tí baálẹ̀ dáhùn baálẹ̀ dá yẹn sí àpò ara rẹ̀ ni o ẹjọ́ tó dá yẹn kò kan èmi torí baálẹ̀ náà ní mọ̀lẹ́bí títí ẹ̀ tí ó sì ní bẹ lọ́hùn pé kí mọ̀lẹ́bí òun wípé kó bàjẹ́ tèmi náà sì mọ̀ wípé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe jẹ́ olórí ẹbí nínú ẹbí wa ẹ̀yin náà ẹ̀ ní bẹ lọ́hùn níṣẹ́jú kan wípé kó kú mọ̀lẹ́bí wa wípé kó já kò tiẹ̀ ní já àmín kò ní já ẹ̀gbọ́n mi àmọ́ kó má bàa wá lẹ́yìn ọ̀rọ̀ tẹ́mi ń bá yín sọ lọ́dọ̀ baálẹ̀ ń ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ èyí ọdún tẹ́ ẹ ti fi lo gbogbo oko gbogbo ohun àlùmọ́ọ́nì tí bàbá wa ní ọdún tẹ́ ẹ ti fi lò kémi tó ti Èkó dé gẹ́gẹ́ bí mo ṣe wá dé ẹ jẹ́ kémi náà fi ọdún ẹ jẹ́ kí n fi lò ó bẹ́ẹ̀ tọ́dún yẹn bá ti wá pé ṣé ń gbọ́ tọ́dún yẹn bá ti wá pé ẹ̀gbọ́n mi o ọdún tẹ́ ẹ ti fi lò èmi náà ti fi lò ọdún yẹn ó ti pé o ká ṣẹ̀ṣẹ̀ wá pín ogún bàbá wa ká wá pín bàbá wa. gbogbo ẹnu ẹ sọhùn ó gbé gbogbo ẹnu ẹ sọhùn kí ni máa ń sẹ̀yìn ọmọ yìí ná níbo ni wọ́n wà nígbà tèmi àti bàbá mi tá à ń ṣe wàhálà lórí oko yìí ṣé bá wà lẹ́kọ̀ọ́ tó ń rìn kiri ọwọ́ adé ní ìsìn ìwọ wá fẹ́ mọ fọ́ọ̀lá rẹ̀ lé lọ́wọ́ wá o ẹgbọ́n rẹ mọ̀ ń ṣe kèsì ìsàgbọ́ ọdún kan tàbí méjì mo gbà tọdún mẹ́fà lọ́wọ́ rẹ̀ bá ti sọ ńlá bẹ́gẹ́ bí ó sì ṣe wà nù ǹdọ́gbọ́n mi báyìí. ohun tẹ́ ẹ bá ti sọ la bẹ́ gé. bẹ́ẹ̀ ni. ẹ̀gbọ́n mi ẹni ẹ̀ ní gbọ́ àbí ẹ wá jẹ́ kí n fi yé yín o kí obìnrin ó tàtọ̀rìn kí ọkùnrin ó tàtọ̀rìn ẹ̀gbọ́n mi o ìkó ń lomi lẹ́yìn ìṣẹ́jú ra wọn lọ èmi mo sọ bẹ́ẹ̀. Ajeundeku máa lọ ọ ń padà bọ̀ àbá mi wọ kíní kan burúkú yìí akẹjọ ẹgbà mi o ẹgbà mi kí ni máa ń sàwọn ọmọ ìbáyìí náà kí ni máa ń ṣe wọn ẹ á rìnrìn ìyá lọ nígbà bá wá dé ẹ wà fẹ́ máa jẹ gàba ṣé kí gbogbo wàhálà tèmi ó pé ni sí ọ lọ́nà bá lọ kò sí lọ́kàn mi ibi ni lọ́kàrà wà bá mi. baálé mi torí pé àbúrò yín ò sí nílé òun ni mo ṣe lè ráyè sọ̀rọ̀ yìí tó bá jẹ́ pé wọ́n ṣe yín ẹ dákun ẹ bá mi dáríjì wọn tó bá dẹ̀ ní nǹkan tó yẹ pé wọ́n fẹ́ ẹ jọ̀ọ́ ẹ bá mi fún wọn. tẹ́yìn bá sọ pé ẹ ní agbára èmi àti àwọn ọmọ mi ń kọ́ nítorí náà ẹ jọ̀ọ́ ẹ dákun ẹ ṣàánú mi. ọ̀kàrìláyé ọ̀rọ̀ lọ sọ ṣùgbọ́n kan tí wọ́n sọ fún ọ ni pé ṣé kí Ajeundeku wá gba ìró ń di mi ẹ̀kọ́ gba ṣòkòtò ń di mi kó fìrò lé mi lọ́wọ́ tí ẹ sì mọ̀ pé olórí ni máa dúró lórí ogun bàbá Ajeundeku wà dúró lórí ogun bàbá mi ni ntí ìwọ náà sì mọ̀ ni wípé ńgbà tèmi àti bàbá mi ṣe wàhálà lérí gbogbo nǹkan yìí Èkó lọ́wọ́ àti rìn kí bí òkú ọmọké bí òkú ọmọdé ti rìn létí ọwọ́ adé nìsín ọwọ́ ni bó ń gbé. ẹ ṣáàjù ẹ dákun ẹsìn nǹkan tó fẹ́ ẹrọ tèmi àti ọmọ ọ̀rọ̀ kan sọ ìwọ wò ó ṣe Ọ̀kàrìláyé ṣé wò sí mọ nǹkan kan tiẹ̀ sọ ọmọ nǹkan kan ni tó o bá mọ nǹkan kan ni òní bá ń sọ̀rọ̀ tó ń bá mi sọ. kémi wá gbé lẹ̀ fún Ajeundeku Ajeundeku náà sọ pé kí n wá mọ̀ gbà ni àbẹ́mi ní mọ̀ sọ pé Ajeundeku wá gbà ó dùn ó di irọ́ gbogbo bíi tẹ̀mí rẹ̀ ọ̀bàjọ́ tàn dé lájọ tàn dé mo sì mọ̀ ẹyẹ lé ní bá tàn lọ́wọ́ adìẹ ò tí ì tẹsẹ̀ bọ̀ tádìẹ bá tẹsẹ̀ bọ̀ tán ilé ayé yóò sú òun náà èmi mo sọ bẹ́ẹ̀.